Yes, sir. I start for me. I only pray a bunch of food in here. Tony, you lose your lesson. I do pray. I want you wait to your car. Facile your tip. Naturally, our lawyers, our penupo, the kaba, adajo, pe kaba, ojo mi. So atiba. Ojo kewa osu kewa tori awon court fe gbolede laipe to put in English, sir. In English, I'm saying that we discovered that we haven't filed all our papers in terms of our written addresses, and on that basis we decided to consult with the chief judge, and we have now agreed because of the vacation of the court, you know, to adjourn the matter to the 10th of October. That is where. Thank you. Thank you, sir. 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 Thank you, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ àgbẹjọ́rò àgbà Femi Falana, wọ́n ti jẹ́ kó yé wa pé wọ́n ti sún ẹjọ́ náà síwájú di ọjọ́ kẹwàá oṣù kẹwàá ọdún 2022. Ní báyìí gbogbo àwọn agbẹjọ́rò àtàwọn olólùfẹ́ àti gbogbo àwọn èèyàn pátá wọ́n ti bọ́ síta kúrò nínú ẹjọ́ tí wọ́n sì ti bẹ́ẹ̀ máa bọ́ sínú mọ́tò wọn láti tẹ̀síwájú nínú ìrìnàjò wọn. Tun fanfani ohun tí wọ́n ṣe ń darapọ̀ bẹjọ́ lórílẹ̀ ikú arákùnrin Timothy Adebuke sí ọjọ́ kẹwàá oṣù kẹwàá ọdún 2022 ti àwà yìí. Àgbẹjọ́rò àgbà Femi Falana ní pé àwọn ṣàkíyèsí pé ìwé táwọn tó yẹ káwọn kó wá sí ẹjọ́ kò tí pé, àti pé bí àwọn ilé-ẹgbẹ́ sọ̀rọ̀ gba ìsinmi ló jẹ́ káwọn fún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ kẹwàá oṣù kẹwàá báyìí. Tí àwọn ó sì padà sílẹ̀ ẹjọ́ ní ọjọ́ kẹwàá oṣù kẹwàá